bisotani taiji won leri tabi ka so pe nti won sin gan o lagbara kan te fun ni le yi pe kini lagbara lori nba ti sele kini lagbara lori igba gbogbo won abo lagbara lori igbogbo bukata won won le ti won le fun wa فمن أظلم ممن افترى على الله كذبا فمن أظلم أوان بيري بيري فمن أظلم تنفي جلب سيجو تنفي سابو سيتو ممن افترى على الله كذبا ممن افترى على الله كذبا anything سادا بارو نو بابدا إيهن بي كيو ما سبي أرمان نومي كامل سيما abi olorun keke ni won abi olorun lo ni ka wa wa lala kaso wa so do un tu won ke ba ton se ada pa ro mo lo tabi ka so wi pe olorun lo mu eyan kan kini o lo mo azulam ko se ni fiti jalabo siju tabi ka so ba bo si won ni pe nje eni to dawa tin pese je mu fun wa so lo ka ma sin ni abi tani abẹni tọrọ ń gbọ bùkátà rẹ gan gbogbo táwọn yẹn sìn lónìí pátápátá ọlọrun àdá ló gbà wọn ó sì ló ń gbọ bùkátà wọn òkúta tẹrí yẹn táwọn bá gbé kalẹ àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tó yọra pé òkúta ló ń tóbi ó lọ ń tóbi sí ayé pé ẹ̀dá ni inú ẹ̀dá kí ni inú ẹ̀dá àwọn à so tó bá wá nígbà igi ká tó aṣọ kẹ́ni tí ń sin màálù màálù rábí tí ń jẹun oúnjẹ lórí pátrí ọlọ́run abẹ́mọ̀ ni tí kòkó bá gbẹ lásán mọ̀ lóò máa gbẹ tójú ò bá rọ̀ yóò wá lọ́ gbà á jẹ́ pé bóyá ká ló bá kò nídìí ìbí ọlọ́run ni màálù bóyá kó máa ṣe kí ni kó máa pèsè jẹ́ ọmú fún ẹ ẹ fi dìrọ̀ báyìí tó tiẹ bóun lèèyàn ó ṣe gbé ìkuru àti epo àtẹyìn atadùn ó wá gbé lórí ìta adẹ́pẹ́bí ń pa ọlọ́run nìyẹn ẹbí ló kí ni bọ́bá náà fi di kí ààrẹ ní hajj pé ẹ wá o kára ayé má lò rí pé ẹ̀rọ táwọn yẹn ń pa ní hajj yẹn o bóyá wọn lọ ń gbé sídi kíní o kàábà rárá ó wà ní wọ́n pa kódà ẹ̀jẹ̀ àtẹ́mọ́ rẹ̀ kò sí tí ó fi se ó ní láyà náà lọ láàlùhù mọ́ha wọ́n là dì mà wá ó ní ọlọ́run ní gba ẹran àtẹ̀jẹ́ rẹ̀ wàláàkì ṣùgbọ́n yàrá ni ó tó kù àmì nkù ń tó fẹ́ gbà lọ́wọ́ ní pé sẹ́tẹ̀ láṣẹ ni ẹran yẹn àwa là máa jẹ kí ló dé àwa là máa jẹ mọ́sọ́wọ́n àwọn àyàbá lọ́wọ́ ká tó bá rọrùn tó yà bá rí special jet tó lè kẹran wa wọn kẹran fún tẹ́lẹ̀mì rẹ̀ ògbọ̀n ọdún kan wọn bá kwara sẹ́mi pé àbàjẹ́ díẹ̀ àmì náà bàjẹ́ ju àlọ́ sùgbọ́n bá ní ẹ̀rọ omi nǹkan kan igbá wo owó tó gbà lọ́wọ́ wa òun ní wá pẹ́rọ aláwa sábẹ́ jẹ́ náà lọ́wọ́ yóò ṣe wá pẹ́rọ lé wáńtí òní jẹ́ náà kẹnu ẹ̀ẹ́dẹ̀rùn ẹ̀ẹ́dẹ̀rùn ustazu náà àwọn ọmọ yàwá tí wọ́n wà ní mọ́lákàtà dáwùjọ fún àwọn jàmọ́ aláwọ̀ ṣe jí ni o àwọn ò jẹran o kó má ti gbà wọn kẹran lọ nìkan tó wà lọ lókútọ wọn lọ fẹrẹ wa lé nìkan ni wọn ń ṣẹlẹ kékeré tó ti yí a ustaz ẹ bá wa kẹran wa o a sọ pé ṣẹlẹ during the hajj time congestion máa ń wà on network dáadáa ó yẹ tó ń fún ìdáná sí ni so tẹ́lá ń pè tí kọ́ ló lọ kẹ̀kẹ́ igbá wo ó pa fóònù ní irin kan ẹni tó ló pọ̀ látàná ìyẹn lè máa bọ̀ láti azizia kó lu wákàtí kan síbi tó wà bẹ̀tí wọn ò mọ̀ due to gospel at congestions on the road kí mo sábà mú bẹ̀ fún wa ni pé aṣá wà lórí ẹ̀ ẹni ẹ kò pa ẹni tá à ń pè tí ò gba agbótẹ́lẹ̀ ló wá ní pòmí ń pò wá tó bó láwà ìdíbà la bó láwà ìdíbà la àwọn sáré kalẹ̀ kọ àwọn aláàtì pẹ̀tọ̀ wọ́n tó rà pé wọ́n lọ́ ti fẹ́ dé o ẹ múra wọn kankan eré ni wọ́n pè wọ́n rò pé wọ́n mú tan àbápá wá ẹtí gẹ́ẹ̀tì irú rẹ̀ pé ìta àwọn apá fẹ́ abá asábẹ́ ẹgbẹ́ tí wọ́n sọ pé asábẹ́ jẹ inú ẹ̀ tó bá wọn ò ní sí kí ni kò ní jẹ ẹran wọn abá asábọ̀ ọkàn ìgbà tá a gba àrùn wọn láwọn ti dé sálẹ̀ ẹgbọ́n lọ kankan ìgbọ́n bàbá bàbá yóò àbẹ́ bàbá ọlọ́wọ́ yóò àwọn aláàjì ìgbà kí wọ́n bá kẹ́ lọ fún wa
ara won ni won sa awon ti won wa sa tori pe won ti ba won yanju ara yen won ti du won ti yo ori won ti yese won le ti ko gbogbo fun re won le ti yo awon re to ba ti na won ba ro ko fa kan ni olowo ni pe orin ni ti ba wa la de nu gbo ko wa la de okunri a merin ninu yara o fe ran merin fun won ti won gbe koko ati sasun wa o ba gbe koko ati sasun san jola ba ti nje ran so igba ga ku ti pe ase ki se pe Saudi Arabia an se kini n fe ran awon se nkankan ko ma ba pollute ke ma ma ya gbe ki lara mu tori e lo fa ti mi mai si re e ma ma le gbe kiri eh oni ko si jo ba ma yin se e ba agbara gbe ni pe mala le dark to to lo e sa fun mi ja bi meta e ran ko lo ko lo e dark oni e wo wahala to n se kini to n se so ti da ta yen pe lo ran lo ni won mu ti won je wo ba won ni won ge ori aja si de ogun a je pa ogun lo kini e bi e je n pa ti won ba si mura okuta ya agboku nbe ta se kini ta ko le be ba se ko le si ma ri won tawọn mọla tí wọn ṣe kíni tí wọn ṣuṣu yà lábẹ ẹgbẹ ẹsìn alábàgbé mọrin ni wọn ṣe kíni wọn ṣuṣu yà nbẹ wọn dún ẹyin náà máa ń ṣe bàájì lọ ń tiẹ. وَإِذِ اعْتَزَلْتُمُوهُمْ وَمَا يَعْبُدُونَ إِلَّا اللَّهَ فَأْوُوا إِلَى الْكَهْفِ يَنشُرْ لَكُمْ رَبُّكُم مِّن رَّحْمَتِهِ وَيُهَيِّئْ لَكُم مِّنْ أَمْرِكُمْ مِّرْفَقًا وَإِذِ اعْتَزَلْتُمُوهُمْ وَمَا يَعْبُدُونَ فَأْوُوا إِلَى الْكَهْفِ يَنشُرْ لَكُمْ رَبُّكُم مِّن رَّحْمَتِهِ وَيُهَيِّئْ لَكُم مِّنْ أَمْرِكُمْ مِّرْفَقًا وَإِذِ اعْتَزَلْتُمُوهُمْ nígbà tí a jẹ́ pé owó Quran ó wá ya fọ́tò tó ṣẹlẹ̀ nígbàgede yẹn fún wa fọ́tò tó ṣẹlẹ̀ nígbàgede ni pé wọ́n challenge ọba pé ọlọ́run yẹ ká máa sìn a sì gbọ́dọ̀ jìnà sí gbogbo táwọn èèyàn ń sìn tó yàtọ̀ sí kíní ọlọ́ọ̀bá àlá wọ́n fi ẹni lẹ̀ káàbí wọ́n dẹ̀ ṣàlàyé ìṣesí ọlọ́run wọ́n dẹ̀ fi ẹni lẹ̀ ohun táwọn èèyàn ń sìn ìbàjẹ́ táwọn èèyàn sì tó yàtọ̀ sọlọ́run lẹ́yìn ìgbà yẹn wàhálà sí kíní wàhálà dé so ti ẹ àìtàzọ́túnú nígbà tí wọ́n fi wọ́n lẹ̀ ẹ̀tìzáàlì tọ́bálẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀tìzáàlì ó yẹ̀ bá wọ́n kúrò fún wọn olùmọ̀gbọ̀nmí alùbáwá wákínú alùwàlá wàlùbáwá àáfìílẹ̀ alùbáwá nìyẹn àáfì òsàlẹ̀ àtàwọ́tọ́lẹ̀ kínú àtàwọ́tọ́sìn nítorí dání nítorí tàlá wàlùwàlá àábáyàn ṣe nítorí pé ń sintọ́ náà àti tí ń ṣe á nífẹ̀ẹ́ rẹ̀ torí tọ́lọ̀ ìyẹn ni pé kì í ṣe pé àwọn ọmọ ọba wọn ṣe lórí tí wọ́n ń ṣe tó yàtọ̀ sí tọ́lọ̀ wọn ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀tìmùhùn nígbà tá a yẹ bá fún wọn. wọn máa yà gbùdú nà ní ilé wọn. wọn máa yà gbùdú nà ilé wọn. àti tí wọ́n ń sìn tó yàtọ̀ sí ọlọ́ọ̀bá àlá. fa ooo ìyá nìkan. wọn máa yà gbùdú nà ilé wọn. Wọ́n ti wọ́n ń sìn tó àwọn ènìyàn àlá wọ́n yẹ̀ bá fún wa tá a bá bẹ́ẹ̀ fi yàn lẹ̀ lórí ẹ̀bọ rẹ̀ mo ṣàlàyé àpèjú yẹn fún wa lẹ́ẹ̀kan a fi ilé àti kíni àti ti ń sìn a yàn lódì àtọ̀hún àti ti ń sìn kìtì bá wà kí yàn pé ẹkú ọdún àná ẹkú kíni kò fẹ́ pè lọ́dún ògùn ẹkú ayẹyẹ àná ayẹyẹ kíni ó gbà pé ti ń sìn ọdún kíni ó dà. wọ́n máa yá gbùdú náà ilẹ̀ lọ́wọ́ àti tí wọ́n ń sìn tó àtọ̀ sọ́nà ọ̀dà àlá fáàwù ilẹ̀ káf ìyẹn ni pé àlùbọ́ọ̀lù wa ń júwe pé ń tó gbé wọn lọ dí lọ sínú káf nìyẹn wọ́n wá lọ kójọ sínú bó sínú ọ̀gbun. yà ń ṣùrù lákùn rọ̀ bùkún tẹ́ ẹ bá lè wọ́ bẹ̀ ìyẹn ni pé wọ́n wà lẹ́nu ọ̀nà wọ́n ń jíròrò tán nígbà tó ń jíròrò tán parí rẹ̀ ọ̀rọ̀ ni ẹ wọnú ọ̀gbun yẹn lọ yẹ ń ṣùn lẹ́kùn rọ̀ bùkún mi rà mẹ́tì ọlọ́run ó tẹ̀ fún yín nínú nǹkẹ́ rẹ̀
chapter 1 ti ba lohun kini o pada atina min ladun kara olohun a te fun ninu kere wa yuhayyi laqulina min faqo wa yi lana min wa yuhayyi laqum min amrukum min faqo wa yuhayyi ilakum te ba le ko debe to do du atabe ni pe e mo da gba igboro robana atina fu dunya hasana eh robana وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَت تَزَاوَرُ عَن كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ وَذَاتَ وَإِذَا غَرَبَت تَقْرِبُهُمْ ذَاتَ الْيَمِينِ وَإِذَا غَرَبَت تَقْرِبُهُمْ ذَاتَ الشِّمَالِ وَهُمْ فِي فَجْوَةٍ مِّنْهُ ذَلِكَ مِنْ آيَاتِ اللَّهِ مَن يَهْدِ اللَّهُ فَهُوَ الْمُهْتَدِ ومن يدلل فلن تجد له وليا مرشدا وترى الشمس اذا طلعت تزوع عن كهفهم وترى الشمس اذا طلعت تزوع عن كهفهم ذات اليمين وترى الشمس اني الى نبي محمد افجوه bọ́n ṣe ṣèké fún wọn àti ìgbàlù ṣe wọ́n ti bẹ̀rẹ̀ wọn ọlọ́run ni wọ́n wọ́n ní ìbẹ̀lọ ó tùn wọn lóorun ó ti ó kú bí wọ́n sì máa jẹ bọ́n ní kíni bí wọ́n sì mú sẹ́bi ò ní tí wọn kò sí léèyàn ṣe lóorun sùn tó tẹ òbí bá dé ebí ò ní kíni ebí ó jì í ẹ̀gbọ́ wọn lóbi kì í wọnú kọ́wọ́ ló fi kíni kọ́wọ́ ní wọ́ nínú ọ̀rọ̀ tí ò ní wọ lóorun nígbà tó yẹn bá ń lọ́nu mọ́lẹ̀ yóò wá yájú ìgbà yẹn yóò wá mọ̀ yìí pé àṣẹ six pieces ní sílì tó wà nù yàrá wọn tó bá wà òkè á àṣẹ wàá so nígbà tó bá dé ni tó bá dé tó bá yájú kódà ìgbà yẹn yóò mú ó kọ kọ́mpìnì tó ṣe kí ni tó ṣe sílì yẹn pé àṣẹ lájà láìtì tiẹ̀ ni kò wọ́n bá ti jọ yìí ebi ló pa lóru wọ́n máa ń kagi àjà ọlọ́run sọ̀rọ̀ alẹ́sàn lórí wọ́n ní kí ni wọ́n ní kagi àjà yóò máa gíga lórí ọdún lé wọn tún bá rúfù rẹ̀ bí ọba dábàá ò ṣe bẹ́ẹ̀ fún wọn ó ní tàwọn ṣẹ̀mṣà ó ní ìwé àlẹ́bí ṣèbó máa rọrùn ìbá tọ́lá àti nígbà tó rùn bá yọ ìyẹn tó kọ́ lóun ó ti yọ yóò yọ níbu tí máa ti yọ tàbáwọ̀rọ̀ nǹkan àfihàn àwọ̀ abo kíni o abo káàfù wọn ìyẹn inú kòtò táwa yẹn mo mọ̀ ọ́ ọ́ ni mo kírètì gàgá kan tàbáwọ̀rọ̀ nǹkan àfihàn mo wá sẹ́ bòjìbó kíni o káàfihàn mi ò jẹ́ kó ọ̀rọ̀ àwọ̀ tí kíni kò fẹ́ sí wọn. zátàlìyẹ́nì tóun bá fẹ́ dé láàárọ̀ máa wá yí wọn sọ́wọ́ ọ̀tún. وَإِذَا ضَرَبَ تَقْرِبُهُمْ ذَاتَ الشِّمَالِ وَإِذَا ضَرَبَ تَقْرِبُهُمْ تَبَا فِي لَوْ مَا تَكِنِي مَا يِي وَ سُوسِي الله أكبر إيان بي أوبا نا دا يِي هاوا كو جي كو رُن يو فَ پَ أوبا وا سِ وَ بَ بِ إجا أوا يِي وَ وَ تِ بَ وَ تَكِنِي وَ تِ بَ أوبا سِ تِ گبا èyàn máa sọ fún ọmọ àbádọ́là pé tí mò ń fẹ́ ni yóò dàbí kíni yóò ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ àwọn ni wọ́n sọ fún ọmọ àbádọ́là yìí pé a ti ní a mi ń làdún kàrà àmà à ń fẹ́ ìjẹ́lá tọ̀dọ̀ rẹ wá yí ìlànà mi ní àmùrìnà rọ́ṣàdá wọ́n sàánú fún wa nínú àlámọ̀rí wa yìí ìyẹn pé a yí ìlànà a fẹ́ kó pèpìà fún wa pèsè fún wa ọ̀nà tó dá
وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ نِبَاتِ يَوْبَاتِ مَلَوْا أَبَوْسِ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ أَيُّهُ سَبَا قُلَرَوْا أَيُّهُ سَبَوْسِ وَهُمْ فِي فَجْوَةٍ مِنْ أَوَانِ وَهُمْ بَسِبْقَ تُتِيَوْسُ كَانْفُوَا وَهُمْ فِي فَجْوَةٍ مِنْ بَسِسِسُنِنُوا أَبُوْيَ أَبُوْيَ فَ Montessan, or Bodogini, Tofeni, in any good kind of quiet ye, kiss a poor fool. Now, Dalika min ayatilla. Dalika min ayatilla. Avi mintilla, latia la, would you the Kudratilla? Elaine, to my papa on Bada Vigini, was a two. My Adapa was seen to my Bada Vigini, to the sheep. Meanwhile, I know. Tafi mo ri pe mo le je yan ma be lawa asiko to po emi ta mi ro pe nko si ti gbe to kini ti o si ni se o zeiru ta wa pe to wa pe ni kini omo olorun so ti o alquran ni marra bi qaryatin wa hiya khawiya on lo koja lori ilu keleje kan wa hiya khawiyatun ala urushiha o koja nilu keleje kan lo wa ri pelu yen ti gba oro ko se yan be ko si baba ko se nitin gbogbo le ba ti wo kini o wa fo o wa ni wa ya khawiyatum ala urushiha qala anna yuhyi hadhihi allahu ba'da mawtiha lori mi o wa so pe se si ro pe a to ti ku kale yi ta ti gba lo sare yi ati gbogbo bayi olohun wa gbe won dide bọ́lọ̀ tó ṣe kí ni tó sọ lọ́wọ́ fún ẹ nìkan náà ó sì wà lórí wa kún mí oúnjẹ rẹ wá pẹ̀lú ẹ ike àbí kòǹdóró tábí ó rọmí òwúrọ̀ tó kí ni ó wà pẹ̀lú rẹ fa àmẹ́ta ọlọ́ omi àtà àmì ọlọ́ni tó sọ jẹ́ nfa mímí ẹ ọlọ́ni àmẹ́ta òṣèlú pọ̀ tó kí ni ó wà lọ àmẹ́ta àwa pa mí àtà àmì 100 years fún mẹ́ bàtà. Lẹ́yìn ìgbà la ti kíni o àwa gbé dìde ó mọ̀ ló kíni tó lọ 100 years tí àwa ká ń bẹ lórí ilẹ̀ tá a sí lábẹ́ ilẹ̀ gan tẹ bá rí bàbá 100 years ẹ̀ẹ́gẹ́ bẹ̀rẹ̀ pé 100 years ni bàbá ìgbẹ́ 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 bàbá ìwé ti wọ 110 ẹ̀tún máa kó kún un wọ́n bá rí pé ojú òsì kíni orí nàmá ẹ̀yìn ti tẹ̀ tá a bá dàgbà lè mí máa mọ̀ wípé a ní mọ̀ ẹ̀rọ kò ń já kìyàn kalẹ̀ ni ẹtì gẹ́tẹ̀ èyí wọn ẹ wà ní ibi tí ń wọ̀ sí ìyẹn ni pé bọ́tì yóò tẹ̀sí kíni yóò bẹ̀rẹ̀ strange yóò bẹ̀rẹ̀ wọnú so ẹ wà pẹ́ ní ká èyí tí ò bá fẹ́ mú rẹpẹtẹ yóò tẹ̀sí kíni yóò ká tẹ̀ so ẹ̀mí mà àtòrí àti tán tó dúró tí ń yí tí máa ń yí ẹtì gẹ́tẹ̀ gbogbo ẹ̀ bá tẹ̀sí kíni yóò kà ká ọ́rọ́ ni ẹni tó wà lórí ilẹ̀ nu kí lẹ wá fẹ́ sọ pẹ̀lú ẹni tó wà nínú tó wà lábẹ́ ilẹ̀ mo rí ọmọ kan lórí ilẹ̀ táwa ń ka ẹ̀ ní ọjọ́ kẹ́mi ó tiẹ̀ rò pé kí làwọn èèyàn ń sọ gan pé agbára ọba dẹ́gbà ó máa ń fi hàn wá ó kí wà ká mú mi àyàtì tọ̀nù wúrọ̀ àlẹ́ yà mélòó mélòó àmì ọ̀rọ̀ ọmọ tẹ́ẹ̀ bá rìn lórí rẹ̀ wà á mọ àyà àmì ọ̀rẹ́ dùn tẹ́ẹ̀ bẹ̀ ṣàkíyèsí rẹ̀ wọ́n sì yàn ní 16 years tẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ bá ṣe gbá tó ẹgbẹ́ òkun sínú yàrá ní 5 days ẹ wá lọ sí padà sáájú gbogbo ṣèké yàrá 12x12 àbí ẹ wo bọ́là fún ṣe kí ni oṣooṣù abẹ́lú gba sílí nǹkan kan wọlé ẹ má jẹ́ tẹ̀yìn ẹ bá rẹ́kẹ́rẹ́kẹ́ ìgbà tẹ́lẹ̀ rí ẹ ń bá da rárá èyí ó jò bí ìgbà tí wọ́n jo táǹkì wọ́n jo pọ́ bí ọ̀rọ̀ pọ́ ọ̀tà bí ọ̀rọ̀ àtẹ́gbẹ́ balẹ̀ báyìí tó fi kí ni tó wu ẹ̀kẹ́rẹ́ tó kẹ̀ ti jò ni láìpẹ́ wà fi kí ni yóò wà pẹlẹbẹ bá a sì rí nù nínú bóni kí wọn lọ́bẹ̀ sọ pẹ̀lẹ́ tó wà ń sàárè bọ́ọ̀lù sọ̀rọ̀ pé wọ́n rí òun gbà tó bá gbẹ tán yóò jẹrà eku apá ó ti yọ kúrò mẹ́ ọ wá sí yàn 16 years báwo bá rẹni tó kú lọ́mú ọgọ́rùn-ún ọdún yẹn arẹni tó kú ní 16 years àwa ni wọn fẹ́ gbé òkú yẹn afẹ́ wu éèmù wa ni pé afẹ́ lọ kó egun tó wà níbẹ̀ lọ sí tẹ nílẹ̀ ni o táì tí kú níbẹ̀
Come up with the picking along with it. I want baby, I want Judea dear. Want Judea dear, Paco Silona already, Elaine Tikoko. But I know about that, I saw you, Jara. I want Kanye to learn that dad to allo. After that, I was only dad to allo. Come on, phone you, you're to pull me, look at you as a poor baby. Now, as I was thinking, I saw it. But we don't know about that. Never thought for. Well, lad, well, it's meant to be well. I bear queen and daddy, right? Teacher, I bear, kiss a papa, right? Chapter 40, Taka, Bobo, Kumo, talk about the last three boys, talk, I'm a man, and put a lot of me, eh? Oh, contact the 12 to shop at Palemare. Shop at Bani, ah, Koshome. Shop at the other call it Palemara. Ah, come. Oh, see, I'm a man, love, family, love, that a woman, rather. O da ka ba lo baba mi la ozo yo do ri wo ma pe pe se mo se ga to yi eni wo ka ju mi lo die eni ti o ko so be wo wa pada ti so be tun lu le wo wa da gbogbo onu e ameni ti mo so a fi so be ko wa oloba sale ko aforiji fun wa oloba ya fi won to ko mu mi nene wa o ka ba mi ayatilla ninu ami awo olorun a wa gbe bayi 16 years Subhanallah. Iru ani uzebula baba anayu yadi Allahu bada mutiha fa amata Allahu miata ani thumma ba'tha qala kam labista ona wa bi pe ma laka so ke odun me lo lo gan gba to wonu mi o ni labistu yawman aw bada yaw o ni o ta bo mu lo ojo kan no ko gbo do kan o da pe half day mi mu lo to ba do bad part of the day ona ni qala qulibe La bista miata amin 100 years in all. Yo ati na se gbe bi baba o. Se mi o le amọ la wo bi ta de jare pada. Ola mi mo ba go 39. Fanzur ila ta'amika. Ola wa gbe kale. Fanzur ila ta'amika. Fanzur ila ta'amika wa sharabika lam yatasanna. Oni wo nje re bo re se ri. Nimu nje ati ra kun mi. وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى ابتغام كيف ننشزها What the
kan mo kora kan ni won fi ara ise baje mi o fe ki won masala bi jismi amani masala ti o da ti pe ti pe ni ke pa yen e wa bi lapa e bi lese awon papa bo igi won fori bo kini kan kuda o mo ko to fe se ni e o wa ni olorun ba daba da mo gba wi pe mo so asin re nigba ti mo nbe mo fe ko ba mi so ara yi ti ba si mo ati na mi la dunka wa yi la na mi la o ta be lo lo se kini lo se fun ta ba fe le wa bere n to ba wu wa ta ba ti ni gbagbo so ba daba ta mi mo nta lo fi se kini ta lo fi saka so so do re mo be olorun ha ti mo be olorun pe mi o fe je mo ri ara yi se nkankan won si bere ja fa kuti won si pa nigba ti won pa se ko wa ni omale ah oh atukudo ma go ora era ko be wa awa mo de kini awa mo gun wa kun ole ma yu apa won fe yori o lo ka ni so ti nibi ti won fe da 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 se ni lori bayi be ni ijide eji kan wo ni ko si wo lo ni o ri ara yen wọ́n fẹ́ kí ni wọ́n ò rí ara yẹn fi se kankan àwọn tí wọ́n mú ìwà nínú àwọn tí wọ́n bá ṣiṣẹ́ ẹ̀ náà padà gbáìsì nínú àwọn tó gba ìsìlámù náà ló padà náírà tàbí ìfẹ́ pé tó ṣẹlẹ̀ bí sí ẹ̀ wọ́n ọmọ tí sáré rẹ̀ wà tí wọ́n sí ni wọ́n lọ́ mọ́ ṣe bá dára tó yẹn pé kò sí tọ́ba dẹ́dà ò lè ṣe kí ni tí ò lè ṣe ó ṣe mà ó fi àwọn sahabul kaf ó fi wọ́n ṣe mà tá a máa rí o wa jo seku fun wa ninu ti wayi to ba ko lo to la ba jo gbagbo do ta ni gbagbo pelu to se kini to wa nal qur'an o ni wa ma yantiqu an al hawa o ton so fun wayi ki so ro fe mu o eni huwa illa wahyun yuha ki se ka ko ja ise to lorun lati bo lati san sile abe no amure olorun fi wa le mele na rabbana atina min ladunka rahma wa ayyilana min amrina rashada ibowana nje sali se taba fi robana allahumma taba fi kun robana lori ifori kale se lori ifori to wole se wole so lori ifori kale ni kala ti le be olohun ni ninu sala ninu